béèrè inú àgò mi. ẹgbẹ́ ìyẹlẹyẹ wọ́tọ̀ olówó ní sọ̀rí olówó àwọn tòsí a sì sọ̀rí ara wọn. ọba yẹn orí o ti bá. ẹ lọ pe Abẹ́ni lórí. kéde ọmọ náà ṣe. èmi mò ń kìbọn fún wọn lé wọn ìwọ wá yìnbọn mi. ilẹ̀ kò mú wọn. nígbà wọn ti ń ròyìn obìnrin alábẹ́ láwọn yìí ò rí rí àfòní o. ẹgbẹ́ Àdùnní alábẹ́ láwọn ológun àjà tí ń dánmọ́ lọ́kọ̀ àríṣe kọ́ńdú. àsìkò ti tó tá a fi rẹ̀ ó de ewu. èmi náà mọ̀ pé gúdúgúdú ni ẹ ṣùgbọ́n lónìí ló láyé mọ́. èmi tẹ̀ ń wò yìí o gúdúgúdú lèmi náà mi ò fìgbà kan túra lẹ̀. sani Alábẹ́ Láhàn obìnrin àtẹ̀yìntọ̀. ẹ̀yin lè ń pẹ́rí ọkọ ni láì fi dàrá lè gàràgà. ìwòsàn alọ̀ràn kankan kan ní ajá tá a wí lọ́rọ̀ tí ọba fọ́ adágbé ẹlẹ́gbàrá àgbòmọ̀ tá a wí lọ́rọ̀ tí ọba dàgbò mọ́lẹ̀. ó mú nìṣó níwájú ààfin ọba ìlú ajé ní ibẹ̀ ní ti bẹ́ orí rẹ̀. wọ́n ní kò sẹ́ni tó lè fọwọ́ bògo bẹ́ẹ̀ la kì í fọwọ́ bògo òṣùpá ògo òun lọ́mọ mi bá wáyé bàbá. wọ́n fi tí ń ṣe kiri o wọ́n mú ẹ̀rí ẹlẹ́yẹ wọ̀ ọ̀bùn yín o. ìyàwó àfẹ́sọ́nà mi rè. ọkọ rẹ tó sọ pé ń bẹnu ìlú yìí ṣó fẹ́ kú ni àbò fẹ́ nù. ó tí wọn gbé lórí aró bẹ́ẹ̀ sì ni àlòkò ló ló sùn lékèǹlèké tó yóò yẹ wọn gan-an ló lẹ fún ó pẹ́ bóyá máa wá gbé ẹ. tí yóò di aládé ò fẹsẹ̀ kọ́lẹ̀. mo ní lọ́jọ́ kú yín pé àwọn ọ̀rẹ́ sì gbà àwọn ta ni. ẹ̀mí mo wí bẹ́ẹ̀ fún yín. ọ̀ṣùṣẹ̀ ǹgẹ̀ṣẹ́ olóòye ayò àwẹ̀dẹ̀wọ̀mọ̀yẹ dákun bá ń ṣe.